Modake Area Council. Did he solve the problem? Well, since then, no problem. Since then, that was the end of it. But how did the violence at that time, how did it make you feel as governor of Osun State? It was disturbing me a lot. I had to run to Obasanjo and beg him to come and intervene, to come and help me resolve it. The reason was that the Aláàfin of Ọ̀yọ́, the Awujale of Ijebu, Arisekola of Ibadan, they were all behind Modakeke, and they were outside my own state. So I needed... ẹ kú ilé mọ kára lé ẹ̀rì wá mo kérò ọ̀nà gbogbo ẹni tí mo bá wájú pátápátá mo kí pé ẹ kú wájú. Akande Gbógun ló kọ́ mi Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí nínú ilé yìí mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí níbikíbi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé ní gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi. Àrélùmọ́ bí owó ọ̀rọ̀ yín rèé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́ ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọni létè ní tó bá sojú ẹni kì í sẹ̀yìn ẹni. Ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí òun náà ni gbólóhùn kan jáde láti ọ̀dọ̀ ọ̀rẹ́ mi òǹpìtàn nílẹ̀ Ìbàdàn tó ní àwa sọ wípé Ìbàdàn wọ́n sọ pé kí àwọn Mọdákẹ́kẹ́ kó dógò ti Ifẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ bá gbàgbé ńgbà náà mo wá ṣàlàyé ẹ̀ wípé bá a ṣe sọ́kọ́nù òun létí rẹ̀ ń gbọ́ àgbọ́ya báyìí kàṣá báyìí kàwòdì bóyá ìṣẹ̀lẹ̀ rèé bàbá sọ pé Ìbàdàn sọ pé kí Mọdákẹ́kẹ́ ó dó ti Ifẹ̀ lọ́rùn kì í ṣe ní ìsìn là ń sọ láyé ìgbà tí ogun ń jà káàkiri ilẹ̀ Káàárọ̀ Oòjíire là ń sọ ń parẹ̀. Nínú ẹ̀ náà mo ti wá sọ wípé ogun tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ jà kẹ́yìn ogun tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ jà kẹ́yìn wípé ọba kan lọ́yọ̀ọ́ èèyàn kan nìbàdàn wọ́n wà lẹ́yìn Mọdákẹ́kẹ́ pé kí wọ́n lè bá ṣẹ́gun Ifẹ̀. Lónìí bàbá ń sọ̀rọ̀ nípa Mọdákẹ́kẹ́ lónìí àwa sì súnmọ́ Mọdákẹ́kẹ́ ju Ọ̀yọ́ lọ ju Ọ̀yọ́ Aláàfin lọ lónìí. Kennedy tó rí bẹ́ẹ̀ ò ní pé àwa o àti Mọdákẹ́kẹ́ lájọ kúrò lọ́yọ̀ọ́ lásìkò kan náà. Àwa àti Mọdákẹ́kẹ́ mo ń sọ̀rọ̀ tí máa sọ̀rọ̀ pé àwa mo ń sọ Ìpètùmọdù tàbí ká sọ pé àwọn kan ní Ìpètùmọdù àwa kan ní Ìpètùmọdù pẹ̀lú Mọdákẹ́kẹ́ lájọ jẹ́ Ọ̀yọ́ torí ní Ìpètùmọdù tá à ń sọ ara ẹ̀dẹ́ ń bẹ ń bẹ àti Lúmi Ifẹ̀ ń bẹ ń bẹ àti Lúmi ṣùgbọ́n Ọ̀yọ́ o àwa tá a jẹ́ Ọ̀yọ́ ń bẹ àtàwọn tó dé Mọdákẹ́kẹ́ tí wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́ lónìí àwọn lájọ kúrò lóde Ọ̀yọ́ lásìkò ogun. Now lásìkò ogun tó wá lọ tí wọ́n jà kẹ́yìn ọ̀rẹ́ mi Òpìtàn níbi tí mo ti jù lọ ńbẹ̀ ò ní pé ogun ọ̀hún sojú tèmi èmi ò ka pépà wọn ò ṣàlàyé ẹ̀ fún mi wọn ò sọ fún mi. Mo rántí dáadáa bá lo oko wa lẹ́yìn Ìdànrè lólókè méjì lásìkò ogun yẹn bá a bá fẹ́ kúrò kàkà ká gba Oǹdó wọlé débi táfi Gbòkègbó Gbàfẹ́tẹ̀dó gba gáràjì Ọlọ́dẹ mọ́ bọ̀ láàyè Kókà ká tó wá wọfẹ̀ ká tó kọjá sọ́dọ̀ wa ńgbà tó gun gbóná girigiri tó bẹ́ẹ̀ láti gbàbẹ̀ a máa ní láti gba Àkúrẹ́ láti Ìdànrè a wọ mọ́tò Àkúrẹ́ láti Àkúrẹ́ a wọ mọ́tò Iléṣà láti Iléṣà a wọ mọ́tò Òṣogbo láti Òṣogbo a máa bọ̀ ní Ìpètùmọdù.
àwa lè sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa tóra aláwọn èèyàn tí wọ́n jà nínú ogun àti pàápàá ọjọ́ tó gun yìí ó bẹ̀rẹ̀ ojú mi ló ṣe eléyìí tán jà kan yìí ojú mi ló ṣe now kí n má wàá lo àmì fàágùn ńgbà táyé ò fẹ́ ńgbà tọ́lọ́run ò fẹ́rọ́ táyé ò fódodo tọ́rọ̀ ò pé mẹ́ta bàbá wo olóyè Bísí Àkàndé ni wọ́n wá lámọ́lẹ̀ gan because ẹnu àgbà ló bi tí gbó àwọn ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ torí pa mọ́ ni a gbọ́dọ̀ sọ torí kò sójú wa olóyè Bísí Àkàndé ló jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbà náà ọgbẹ̀nu tiwọn láti sọ pé ó lágbájá o tàmẹ̀dún o làkàṣègbè o àwa a gbọ́dọ̀ sọ ẹnu wa láti sọ torí ọ̀rọ̀ cyber stalking cyber crime cyber bullying cyber gbogbo ẹ̀ tí wọ́n wà pé sóṣojú ẹ̀ torí Yorùbá ní wọ́n ní baba irọ́ ṣùgbọ́n tàbí ńlá rẹ̀ mọ́ ẹ̀ ó sojú mi kòró gan lọ̀rọ̀ wọ́n ní ńgbà tán sọ bẹ́ẹ̀ ṣé wọ́n wá gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí ẹni tó bá sọ bẹ́ẹ̀ tó bá ní wọ́n sọ fóònù náà bẹ́ẹ̀ ni o òun ọmọ bóyá òótọ́ ni bóyá rọ́ ni o ni Yorùbá fi pé wọ́n ní baba irọ́ ṣùgbọ́n tàbí ńlá rẹ̀ mọ́ rẹ̀ tó bá ti di ṣùgbọ́n tàbí kò tí ì dóńtọ̀ lójú ṣùgbọ́n mo wà ń bẹ̀ ó sojú mi kòró bẹ́ẹ̀ bá gbàgbé nínú ọ̀rọ̀ tí mo sọ ń jọ́ náà mo ní pẹ̀lú ìrànlọ́wọ́ táwọn ọba ọ̀hún tí í ṣe Aláàfin bí bàbá wa olóyè Bísí Àkàndé ṣe àti ẹni tí mo lọ́wọ́ àǹbàdàn náà ni Alhaji Arisekola Àlàó ẹnì kẹta òun náà ni bàbá wa Awujale tó wàjà torí ìkórìíra sí Ọọ̀ni yẹn ọ̀pọ̀ gan dàtí ìsọ̀bọ̀kun Adésíjú Adé Olúbùṣe kejì ẹ̀bì tí kì í mọ̀ pèrè ìkórìíra yẹn pọ̀ gan ìkórìíra yẹn ni wọ́n fẹ́ translate sí náà fẹ́ transfer sí Ọọ̀ni Adéyẹyẹ ní Tògúnwùsì ṣùgbọ́n torí pé bàbá mọwọ́ wẹ̀ gbogbo àwọn bàbá yìí ni wọ́n délé wọn I can tell you categorically pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pera wọn pé ọmọ tá a la fẹ́ bá jà yìí tó ti wá ń káàkiri ọ̀dọ̀ wa tó ní ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun àti ṣe é bá a jà ṣùgbọ́n à ń jù wọ́n ò ṣe é wé lẹ́jọ́ ìjà ìlara kì í tán bọ̀rọ̀ ó lè wù wọ́n káwọn náà yọ̀ǹda ṣùgbọ́n torí ìjà ìlara tí ń bẹ ń bẹ Aláàfin àtọ̀ọ́ni náà ni Aláàfin náà sì ni kì í ṣaláàfin àtọ̀ọ́ni látòrí bàbá wa ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta sí ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ gbogbo òtàn tá ń pa lónìí orí bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni àwọ̀ òun ò sì lè tán lẹ̀ mọ́ torí pé oríṣiríṣi ọ̀rọ̀ oríṣiríṣi ìtàn làwọn ọmọ Ọ̀yọ́ ń rọ́ jáde ìtàn tí ò nítumọ̀ ìtàn tí ò ṣiṣẹ́ kí n tó sọ̀rọ̀ púpọ̀ kí n tó reflect lórí ẹ̀ ò là mọ́fàfà lọ̀rọ̀ mi ìdí igi là bá ẹ jẹ́ kí n establish ẹ̀ látẹnu ọlọ́rọ̀ gan bàbá wo olóyè Bísí Àkàndé ẹ̀ ní kú láéláé lágbára Ọlọ́run àmọ́ rí bá ń gbogbo gbà ọ̀rọ̀ eléyìí tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tí mo ti ń sọ láti ẹjọ́ yìí ó sì fẹ́ sí ọ̀rọ̀ yìí múlẹ̀ dáadáa ju tọ̀dọ̀ mi lọ bàbá ni gómìnà wọ́n láǹfààní àti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ oríta Kínlàlú ni wọ́n máa ń kó nǹkan gbà wọ Fámíà wọ̀yẹ̀rẹ́ 2 wọ̀yẹ̀rẹ́ 1 máa wọnú wọmọdẹ́kẹ́ lọ níjọ́ táṣìírí ó sì tú náà oríta Kínlàlú náà ló ti tú true information níbi tán ti ń kóban kó ẹ̀ta wọlé a lè sọ bẹ́ẹ̀ lónìí Àkàndá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá mi olóyè Bísí Àkàndé God bless you. Intrigues at what point? Bola must have known before me, but what I did know was that there was going to be creation of local governments, and there have been lots of arguments about where should be local government. And we say, okay, look, a principle must be adopted. A local government must not split a House of Assembly constituency
You can put 2 constituencies within one local government. You can put 4 within one local government. But you can't split, a House of Assembly constituency between 2 local governments. When that became the matter, we say, Adilakun, go and apply it. So he brought a recommendation. He was the commissioner of local government. He was the commissioner for local government. And he brought a recommendation which we all approved. And local government was created. But a problem started in Ife Mudaike. Ife Mudaike was a 3-ward within the Onamiyan local government. And before we came, I think the military must have created something, and there had been some, mismatch. But the INEC created, they call it FEDECO then, created constituencies. And Mudaike was not a constituency of its own. Therefore, Mudaike could not have a local government of its own. Because of the principle. The principle is that a constituency should not be split between 2 local governments. That was the principle. But Mudaike wasn't a constituency of its own. It was part of a constituency. So it had to be a local government within that. So we made Mudaike part of several other constituencies, maybe 2 or 3 constituencies that makes up Ife Central or Ife something. Ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited. Nínú ilé-iṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí, a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtàwọn ọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o, Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà ń bí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni, àbẹ̀ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀, òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o, eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing kíní kan ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time 081 01 79 5519. Lẹ́ẹ̀kan sí 081 01 79 5519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easy buy, ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀. Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ béèrè Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun roundabout níbi tí Foreign Links House wà.
wà tẹ́lẹ̀ Mayfair Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun telephone 08101795519 Emeritus Global Resources and ICT Limited Òkèlẹ́wà ẹ ò ní jábọ́ o. Of several other constituencies, maybe 2 or 3 constituencies that makes up Ife Central or Ife something. And Modareke did not like that? Where the underlying factor was historical and grave. Even if we considered it, we won't be able to have a principle to resolve it as at that time. And that issue also reared its head again when you became governor of Osun State. Not that it read again. It was never resolved then. It was never resolved for 20 years before I came back as a governor. So what I did, was to create an area council for Modareke. By making it 1/3 of Ife East and say the allocation coming from Abuja for Ife East should be split into 3, 30% should be given to Modareke Area Council. Did you solve the problem? Well, since then, no problem. Since then, that was the end of it. But how did the violence at that time, how did it make you feel as governor of Osun State? It was disturbing me a lot. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tù kú dédé àgógò yìí òun bí kíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́ ikọ̀ àti ìríjú Olódùmarè àgbà wòlíì prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá mo kí n pé kú kalẹ̀. Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba irú ogun wo là ń pè lógun ojú kan bákan náà ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan. Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà èèyàn máa sáré yóò máa gbìyànjú yóò máa làkàkà yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin yóò máa jìjẹ ìlérí yóò máa kówó ńlá jọ ṣùgbọ́n kò ní tí ó fi ṣe. But ogun ojú kan ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ ogun amúnilẹ́rú ogun àníjẹ́ kó ní dàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí ó yẹ kó máa wọ́ kó máa rákòrò kò rákòrò ó yẹ kó dìde mọ́ nǹkan kò dìde ó yẹ kó máa rìn kò rìn ó yẹ ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ogun ojú kan ni o. Kò ní lè kó lójú kan. Kò ní lè kó lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ ogun ojú kan náà sí tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí láti dá wọn gúnlẹ̀ ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí tó ní rí òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn èèyàn wà lójú kan ẹlòmíì iṣẹ́ tó ń ṣe ó yẹ kó láṣeyọrí ó yóò nígbèga kò nígbèga. Ẹlòmíì kó tó di pé yóò nígbèga ó láti kó nbi tó wà yẹn bọ́ síbòmíì wọn ò ní jí ó lè kúrò. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ìrìn àjò ló wà lóòótọ́ ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò láti ìletò tó ti kú ò láti fámìlì tó ti kú ò wọ́n ń fi ogun ojú kan mọ́nítọ̀ ẹ̀ àwọn a máa sáré a máa ṣe gbogbo tó lè ṣe kò ní rí ṣe ogun ojú kan ni. Náà ẹni tó ogun ojú kan bá ń bá jà ọ̀nà àbáyọ wà ó ní Jésù ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tó lọ ń bá fi rán torí wòlíì ti pọ̀ nú ayé gbogbo ara ti bá wòlíì mi pàdé àwọn kan ní àwọn ti bá pàdé àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé. Bẹ́ẹ̀ ni and then n tó wà ń bẹ̀ ni pé èrí tá a bá ti ní yóò jà mọ̀ bá a ṣe wà bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrí tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún kò fìgbà kan lè rí yẹn rí yóò kàn máa wò ni. Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan nínú àwọn tó fi rán ni mo wà a pọ̀ bẹ́ẹ̀ o kì í ṣèmi nìkan o ṣùgbọ́n n ta béèrè rí kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí tá a wà lógo ojú kan ṣáàṣì tán fọ́nà àbáyọ ṣé à ń wá
ojútùú sọ́nà àbáyọ tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé ẹja wojú ọlọ́run lórí tí ń ṣe wá kí ló ń ṣe wá ẹja wojú ọlọ́run ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́ àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́ àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú ọlọ́run ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan á dẹ̀ lè bọ́. nípa ìwádìí nípa àsọtẹ́lẹ̀ nípa bàbá ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín bẹ́ẹ̀ni kí wọ́n tó wá ojú ọlọ́run pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù bẹ́ẹ̀ni ẹ bá ń sọ fún wọn kẹsì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ ẹ mọ̀ tábáníká sọ̀rọ̀ à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọn ò lè láǹfààní àti bẹ́ẹ̀ni ìdá kan gbogbo àwọn tí wọ́n pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri ọmọ ń pè mí lórí fóònù àǹdẹ́ bá bá pè mí sọ fún ọ á dẹ̀ ṣe ń tọ́lọ́ ń bá wí ọlọ́run ọdẹ gbọ́ ẹ̀yin náà ọlọ́run gbọ́ tí ẹ kú olójú kan gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀ wọ́n kú olójú kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp 070 84 74 20 61 070 84 74 20 61. nọ́mbà bàbá wòlíì náà lélẹ̀ lẹ́ẹ̀kan sí 07084 74 20 61 àlàáfíà ní fún yín. Since then, that was the end of it. But how did the violence at that time, how did it make you feel as governor of Osun State? It was disturbing me a lot. I had to run to Obasanjo and beg him to come and intervene, to come and help me resolve it. The reason was that the Aláàfin of Ọ̀yọ́, the Awujale of Ijebu-Ode, Arisekola of Ibadan, they were all behind Modakeke, and they were outside my own state. So I needed somebody who can help me to talk to them. Why were they behind Modakeke? I don't know, because Modakeke is an Oyo town. So Aláàfin believed and he wrote down. Interesting. Modakeke felt it's not Ife. Aláàfin felt Modakeke is Oyo. And Aláàfin felt that Ife was persecuting Oyo within its territory. And Aláàfin, you know how to employ the support of Awujale, of Arisekola and so on, to bail out Modakeke out of the problem. And it became, a terrible problem. Terrible. It almost marred your administration. No, nobody can pass through my state. Some people were killed on their journey through the state. Some strangers passing through the state. So everybody was avoiding my state. He couldn't allow us to govern. He couldn't allow business. He couldn't allow, It was a terrible situation. But does that speak of the kind of politics we play? Because it reared its head during Bola Ige's era. Yeah, it started well before Bola Ige was born. The problem had been since about 1870, 1880. And we could not solve it for many years. It was not resolved until Bola Ige came. But what brought it out during Bola Ige was the creation of local government. And the military couldn't resolve it for 20 years before Bola Ige's time and my time. But you resolved it? Oh, yes. God helped me to resolve it. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o láti ẹnu bàbá wa olóyè Bisi Akande màá reflect lé lórí kéékèèké láì gbà kókò yín rárá. àkọ́kọ́ bàbá ní wàhálà yẹn ti wà látàyè olóògbé olóyè Bọ́lá Ìgè wọ́n tiẹ̀ tún wá sọ pé kán tó bí Bọ́lá Ìgè ni wàhálà yẹn ti wà torí pé gbogbo àwọn ìjà tó wáyé láti 1870 1870 something 18 kìnìún kan yẹn àwọn ìjà tí wọ́n ti bí Bọ́lá Ìgè tán tí bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni tán tí bí bàbá wa Bísí Àkàndé gan kó tó wá di pé Ọọ̀ni Adélẹ́kàn Olúbùṣe àkọ́kọ́ ó lè Mọ̀dákẹ́kẹ́ kúò níbi tán wà pátápátá ìtàn ọ̀rọ̀ tá à ń sọ nísìnyí kì í sí ọ̀rọ̀ ọ̀tẹ̀ kì í sọ̀rọ̀ ọjà to the best of my understanding ìfẹ́ àti ìrẹ́pọ̀ tó jinlẹ̀ ó ti wà láàrin Ilé-Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ lónìí àwọn ìjà tó wáyé lẹ́yìn ó ti dàfí ẹ̀yìn tẹ́gun alárè fi sọ ìjà ò lè wáyé láàrin Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ mọ́ kò sẹ́ni tó lè dájálè láàrin wa mọ́
ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò bí ó bá sojú akàn yóò sojú ẹja. Mo sọ́rí àtàwọn àti Mọ̀dákẹ́kẹ́ ti jọ lo the same local government rí. Ìjọba àbílẹ̀ kan náà ọmọ Mọ̀dákẹ́kẹ́ Fáwálé ó ti jẹ́ chairman Ifẹ̀ North local government rí. So what are we talking about? Until ìgbà tí wọ́n tó dá Ifẹ̀ East sílẹ̀ ni Mọ̀dákẹ́kẹ́ tó bá Ifẹ̀ East lọ. Wọ́n pín Ifẹ̀ East sí mẹ́ta, Mọ̀dákẹ́kẹ́ kò dá kan bẹ̀. Olóyè Bisi Akande lọ sọ o pé àwọn pín allocation sí, àwọn sọ pé kí Ifẹ̀ East máa pín allocation sí mẹ́ta kan máa fún Mọ̀dákẹ́kẹ́ ní ìdá kan. Òye tó yé mi ni pé láìpẹ́ láì jìnnà pẹ̀lú ìdàgbàsókè tó bá lu Mọ̀dákẹ́kẹ́ máa padà níjọba àbílẹ̀ tí wọ́n lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Having said that, now bàbá ní wọ́ọ̀dù mẹ́ta ni Mọ̀dákẹ́kẹ́ nígbà náà. Mo mọ̀ pé n tó jẹ́ kí Ifẹ̀ ó kó wa papọ̀ ó ní pé ìran kan náà jọ ní Ọ̀yọ́ kan náà jọ ní ẹjọ́ lọ bára yín kẹjọ máa ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Ifẹ̀ ó tó máa lo Ifẹ̀ Central Local Government, Ọ̀rànmíyàn Central Local Government ni wọ́n ń jẹ́, Ọ̀rànmíyàn Local Government náà ń jẹ́. Àwa làwa ń lo Ọ̀rànmíyàn North Local Government. Kó tó di pé wọ́n wá padà change sí Ifẹ̀ North, Ifẹ̀ East, Ifẹ̀ South, Ifẹ̀ Central. Now, bàbá wa ní Mọ̀dákẹ́kẹ́ was not a constituency on its own. So Mọ̀dákẹ́kẹ́ could not have a local government of its own. Pé Mọ̀dákẹ́kẹ́ was part of a constituency. Ìdènà tí wọ́n ò fi fún wọn ní local government. Kì í ṣe pé bóyá wọ́n ṣọ̀tẹ̀ wọn, kì í ṣe pé bóyá torí pé wọ́n wà nílé Ifẹ̀, kì í ṣe pé Ifẹ̀ ló dènà local government wọn. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé òye ọ̀pọ̀lọpọ̀ kìíní òye wa. Ìdásílẹ̀ Ifẹ̀ East local government ńlọ bí rògbòdìyàn eléyìí tó wáyé kàn-ín. Torí pé Ilé Ifẹ̀ ń béèrè fún Ifẹ̀ East local government. Mọ̀dákẹ́kẹ́ ń béèrè fún Ifẹ̀ North East local government. Kò sí ìdásílẹ̀ Ifẹ̀ North East local government. Ìdásílẹ̀ Ifẹ̀ East local government wà. Làwọn èèyàn kan láàrin Mọ̀dákẹ́kẹ́ lọ ṣe signboard. Wọ́n kọ Ifẹ̀ North East local government. Pọ́n wá ń celebrate káàkiri pé wọ́n ti fáwọn local government. Ibi tí kùnsínú yẹn ti bẹ̀rẹ̀ ńgbà náà nù. Kó tó dìjà kó tó dogun. Kọ́lọ́hun tó bá wa pa náà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn sí. So bàbá Olóyè Bọ́lá Ìgè sọ wípé wàhálà àti rògbòdìyàn yẹn ò parí lásìkò Olóyè Bọ́lá Ìgè. Lẹ́yìn 20 ọdún káwọn tó wá jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá ní ọ̀nà táwọn fi ṣẹ́gun ẹ̀ ni pé àwọn dá area council kalẹ̀ fún Mọ̀dákẹ́kẹ́ láàrin Ifẹ̀ East. Náà fi sọ̀rọ̀ bọ́n ṣe máa pín allocation láàrin wọn. Then wọ́n wá ní ìgbà tí ogun yẹn bẹ̀rẹ̀ kò yé àwọn ọwọ́ táwọn lè fi jẹ́. Torí pé Aláàfin Ọ̀yọ́ àná Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Alhaji Arisekola Àlàó ààrẹ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn àti Awujale tilẹ̀ Ìjẹ̀bú wọ́n so pàǹpá lórí Ifẹ̀. Wọ́n ti Mọ̀dákẹ́kẹ́ lẹ́yìn. Ajagunta, àkàrà, ẹ̀pà, ìrèké, wípé torí èrò wọn gbà náà ni pé kí Mọ̀dákẹ́kẹ́ ó finish Ifẹ̀. Tí Mọ̀dákẹ́kẹ́ bá ti wá lè finish Ifẹ̀ o kò ní sí tá mọ̀ pé ní orírun mọ́. Ọ̀yọ́ kan ẹ̀mẹ́ tó bá ṣẹ́gun ni ó gbalẹ̀, Ọ̀yọ́ kan gbalẹ̀ ni, Ọ̀yọ́ Aláàfin ọkàn wà láṣẹ lórí Ilé Ifẹ̀ ni. N tó wà lórí èrò wọn gbà náà nù. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ọba mi kẹ́lé Ifẹ̀ pẹ̀lú ọba okun Adésíjú Adé Olúbùṣe kejì ẹ̀bìtì kí mọ́ pèrè. Ọba àlàáfíà lọ́ba okun Adésíjú Adé Olúbùṣe. Me can tell you categorically bógun ṣe bẹ̀rẹ̀. Ìjọ́ kìíní kọ́ ni ìbọn bẹ̀rẹ̀, ìjọ́ kẹta ni ìbọn tó bẹ̀rẹ̀. Lọ́jọ́ àkọ́kọ́ tó gun bẹ̀rẹ̀ òkò la kọ́kọ́ ń sọ síra wa. Láti Làgèrè sísàlẹ̀ àgbàrá òkò. Pa. Ìjọ́ kẹta ló tó dọ̀rọ̀ ọ̀bọ̀n.
mo láwọn èèyàn tó kú sógun dáadáa ẹ̀jẹ̀ mi kan wà láàrin wọn kò mọ́wọ́ kọ̀ mẹsẹ̀ ìlú lọ́bógun lọ ó le gan tó díẹ̀ sẹ́yìn pé láyé ìgbà náà Ifẹ̀ ó gbé mọ́tò kalẹ̀ wọ́n mọ̀ pé Mọ̀dẹ́kẹ́ torí kò sí mọ́tò kan náà tí ó gbé Mọ̀dẹ́kẹ́ Ifẹ̀ mọ́ meanwhile mọ́tò kan ṣoṣo lèèyàn máa ń wọ̀ tó bá ń lọ sí Mọ̀dẹ́kẹ́ Ifẹ̀ tó bá ń lọ sí Ifẹ̀ àti Mọ̀dẹ́kẹ́ nbi tí mọ́tò bá ti fẹ́ gbèrò Mọ̀dẹ́kẹ́ Ifẹ̀ ni ó máa pè ìbáàjẹ́ lónìí Mọ̀dẹ́kẹ́ Ifẹ̀ ni ó máa pè ṣùgbọ́n lásìkò tó gun yẹn bẹ̀rẹ̀ Ifẹ̀ wọ́n gbé mọ́tò kalẹ̀ pé Mọ̀dẹ́kẹ́ meanwhile Ifẹ̀ dẹ̀ náà ń kó yín lọ Mọ̀dẹ́kẹ́ ó gbé mọ́tò kalẹ̀ Ifẹ̀ meanwhile inú Mọ̀dẹ́kẹ́ wọ́n ń kó ọ lọ bó ṣe wáyé lásìkò gbà náà nù ká sọ díẹ̀ níbẹ̀ ká mẹ́nu dúró bí àwa mọ̀ òun sọ létí wa o kì í sì ṣàròbá ìtàn ojú wa ni tá a lè sọ torí inú laboratory inú photo laboratory ni mo wà tí mo ti rí àwọn èèyàn tí wọ́n ń wọ́ lọ bí ìgbà tán ń ṣe crusade kẹ́nìkan tó wọlé pé bílẹ̀ wà àwọn crusade lèmi pé kẹ́nìkan tó wọlé pé bílẹ̀ wà ogun mọ̀ ti bẹ̀rẹ̀ ogun kí ló bẹ̀rẹ̀ pé ká yọjú wò ta lèrò wọ́ tán wọ́n ń wọ́ lọ Mayfair kámọ̀ sọ̀ tó tẹ̀lé now bàbá wa ní ọ̀rọ̀ ń dòyì káwọn ńgbà táwọn bọ́ wá Aláàfin ńbẹ̀ táwọn bọ́ wá Arisekola ńbẹ̀ táwọn bọ́ wá Awujale ńbẹ̀ àwọn láti lọ sáré bá bàbá olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ bọ́rọ̀ bá ta kókó tó dódí kókó ó lẹ́ni tí tù ẹ̀tún ní túmọ̀ nù gbò òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlèdè òyà ní túnra obìnrin yà ọlẹ́ni tá a sá gbà kọ gbà ni tó bá dàsìkò ṣòro jagunjagun lọ́ba lólóyè Ọbásanjọ́ lóyè Ọbásanjọ́ ló kọ́ wọn ní tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe rìn lélẹ́yìí àkọ́kọ́ kó mobile police wá àwọn sọ́jà tẹ̀lé bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ. Now the reason is that the Aláàfin of Ọ̀yọ́ Awujale of Ìjẹ̀bú-Òde Arisekola Alao they were all behind Mọ̀dẹ́kẹ́ and they were outside my own state. Ó túmọ̀ sí pé láti ìta ni wọ́n ti ń kọ̀dí síta tọ̀ sílé wọ́n ìsọmọ onílẹ̀ o ṣùgbọ́n láti ìta ni wọ́n ti ń kọ̀dí síta sọ̀kò sílùú Ilé-Ifẹ̀ tó jẹ́ orírun lẹ̀ Káàárọ̀ Oòjíire ẹ̀ṣẹ̀ wo ni fẹsẹ̀ tán fi so pàǹpá lórí Ilé-Ifẹ̀ nìkan Yorùbá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá kí ló dé tí wọn ò lè pẹ̀tù sáwọ̀ bí a láàrin wa ń bí kò yẹ ká mọ bára wa jà àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n wá pè pàdé àlàáfíà láàrin Ilé-Ifẹ̀ àti Mọ̀dẹ́kẹ́ kan wá bá gómìnà pé a gbọ́dọ̀ lájú kalẹ̀ kí gbogbo ọmọ ọlọ́bẹ̀ ẹ jẹ́ ká wòrò orí adé ká dá sí ẹ jẹ́ káwọn èèyàn pàtàkì tí ń bẹ ńlẹ̀ Káàárọ̀ Oòjíire kí wọ́n dá sí bóò ní ìbá ṣe máa dùn ún gbọ́ lónìí ṣùgbọ́n ọ̀tẹ̀ àgbàdo kò lè tánú ẹyẹ àparò láíláí wọ́n ní they were behind Mọ̀dẹ́kẹ́ because Mọ̀dẹ́kẹ́ wà Ọ̀yọ́ town kò níyàn jíjà nú Ọ̀yọ́ Mọ̀dẹ́kẹ́ ti wá Ọ̀yọ́ làwa ti wá kò níyàn jíjà nínú rárá alemọ́ làgbo lemọ́ lọ́yọ̀ọ́ báyìí ogun ló lé wa kúrò ojúlówó ọmọ fẹ̀sìn ni wá àwa la lè pè lójúlówó ìran tó tẹ̀lé Ọ̀rànmíyàn jáde kúrò nífẹ̀ẹ́ tá a tún wá padà wá lé wa torí bájá bá forí kó mi yọ ọmọ náà lé olówó ẹ̀ bí wájú ọ̀bá yìí ṣe lọ èyàn ṣe padà sí bàbá kú lẹ́dẹ̀ẹ̀dẹ̀ là á padà sí. So Mọ̀dẹ́kẹ́ felt is not Ifẹ̀ Mọ̀dẹ́kẹ́ gbà pé àwọn ò kì í ṣe Ifẹ̀ Aláàfin felt Mọ̀dẹ́kẹ́ was Ọ̀yọ́ kò níyàn jíjà nú lọ́kàn Aláàfin àwọn fẹ́ gbèjà Ọ̀yọ́ àwọn fẹ́ gbèjà Ọ̀yọ́ tí ń bẹ nílé Ifẹ̀ Ọ̀yọ́ tẹ́ fẹ́ gbèjà ẹ lè gbà wọ́n lásìkò ìṣòro torí ẹ̀yin gangan wà nínú ìṣòro ńgbà tó gun tí Ọ̀yọ́ lé ká wọ́n dẹ̀ dé Ilé-Ifẹ̀ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ so ṣé wàá fibi sólóore lọ́wọ́ ayẹ ká hù pẹ̀lú wọn lọ́wọ́ ayẹ ká hù
pẹ̀lú Ilé-Ifẹ̀. Béèyàn méjì bá ń jà, ẹnì kẹta tó bá fẹ́ ṣètò Ọlọ́run yóò wá ọ̀nà tíjà yóò fi parí ni. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Àṣélẹ̀ làbọ̀ wá bá tí Yorùbá wí náà rèé o. Ọ̀rọ̀ ló ní ìtàn ọ̀la náà rèé o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ ò sí lókè ìpẹ̀ mọ́. Ṣùgbọ́n tán ti ṣẹlẹ̀ la ṣe rántí dòní, la ṣe ń sọ nípa rẹ̀ yìí. Kí ni ìwọ sì tá a mọ̀ rántí lọ́la? So Aláàfin had to seek the support of many people of Awujale and Alao Akala àbí Arisekola Alao. Many people were crying, strangers, àwọn kò mọ́wọ́ kò mẹsẹ̀, àwọn àlejò. Ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ ló bí ọ̀nà tó gba wájú Odùduwà University lọ sí Iléṣà. Lásìkò Ogun Mọ̀dẹ́kẹ́ ni wọ́n ronú kan tí wọ́n ṣe. So that àjèjì oníṣẹ̀ṣẹ̀ la Ifẹ̀ kọjá kó tó débi tí ń lọ mọ́. Wọ́n gbọ̀nà Iléṣà direct mọ́ lọ sọ́nà Àkúrẹ́. Àkàndé ọ̀rọ̀ Awíkòǹkò gẹ́gẹ́ bí mo ṣe sọ. N ò sọ ọ̀rọ̀ yìí láti rù bínú ẹnìkankan sókè tàbí láti dájà álẹ̀. Mo ń sọ fún ọ pé àṣélẹ̀ làbọ̀ wá bá ni. Àǹpápá fún ọ̀rẹ́ mi Òǹpìtàn tí ọmọ wúlẹ̀wúlẹ̀ ń tá a sọ wípé Aláàfin àná ó wà nínú àwọn tí ń rú náà sí. Ìwádìí mi sì ń tẹ̀ síwájú o, mo sì ní tí mo fẹ́ fàyọ gan. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀, wàhálà àti ìdààmú kéré ó tóbi onímọ̀ náà lé wa. Ilé-Ifẹ̀ Mọ̀dẹ́kẹ́, àlàáfíà ti jọba, àlàáfíà tó jọba ò ní bàjẹ́ mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa nínú àlàáfíà láti sọdún. Mo kí yín o, mo yìn yín o, mo lù yín lọ́gọ̀ ẹnu. Ẹ like, follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọ̀ mí. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053 270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 2729. Awikonko Development Fans Club Worldwide. Ilé aláyọ̀ nílé wa.